nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo kàn fura sí pé ó lóyún ni ìgbà tí mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ ó sọ pé kì í fohùn sílẹ̀ last time tí mo dẹ̀ rí i ní skul nìyẹn then dádì ẹ̀ sọ pé àwọn ò fẹ́ káwa méjì jọ máa rìn pọ̀ mọ́ so mi ò rí lè mọ.